ọmọ Kẹ́hìndé o Ejire ará ìsokùn ogún ọdún o. ọmọ Kẹ́hìndé Ejire o. Àmínátù ọmọ Fásásí ojúmọ́ rẹ ló mọ̀ lóde tó ní ọ́ sì gbéra nílẹ̀ ọ̀dìdẹ. Afẹ́fẹ́ lẹ́lẹ́ tó lóhùn ó gbóhùn mi ròkun. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tó lóhùn ó gbóhùn mi rọ̀ṣà. Mo ti ní a má gbèrò òkun kan má gbèrò ọ̀ṣà mọ́ mo fẹ́ fi kọ́ ọmọ Kẹ́hìndé. Ejire òyìnlá ọba ọmọ. Ọ̀bẹ kìsì bẹ́kẹ́sẹ́. Ó fẹsẹ̀ méjèèjì bẹ́lẹ̀ alákìsà wọ́n wá sálákìsà lónígbà aṣọ. Ọmọ Kẹ́hìndé o Ejire làjíkí. Bẹ́ẹ̀ni Ejire làjíkẹ̀. Òṣónú kan ní bẹ́jì rẹ láíláí onínú rẹ ní bẹ́ẹ̀dùn o. Ẹ̀dújọ́ bí ilé ẹ̀dùn agbórí igi rẹ́tẹ̀rẹ́tẹ̀. Gbajúmọ̀ ọmọ tí ń gbàdọ̀bálẹ̀ bàbá. Gbajúmọ̀ ọmọ tí ń gbàkúnlẹ̀ ìyàwó ń wò yẹn. Ẹ̀dújọ́ bí nìyẹn. Ejire ló dẹ́kílẹ́kùn. Ọ̀wọ̀ dẹ̀dẹ̀ tẹ́rùtẹ́rù. Ẹ̀dújọ́ bí ó. Ọmọ Fásásí ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé ọmọ ajẹ́ ìgbín yóò máa fi karahun fọ́rí mu. Ibẹ̀ nílé bàbá rẹ̀. Àròdù owó ni ọmọ arégún kékeré sí mọ́délé ọkọ̀ Ìbàdàn mèsì ọ̀rọ̀ ẹ̀gàn. Ẹ̀rìnmọ̀jẹ́ ilé ọmọ sàájà ọmọ eléwé ládọ́gba. Ọmọ Ẹlẹ́rìn náà. Ẹ̀yin lọmọ ọgbẹ́ ẹnìkan ṣòro ìmọ̀ràn ẹnìkan ọjọ́ bọ̀rọ̀ nílé bàbá rẹ̀. Adékúnlé ló rán mi wá o. Àbúrò rẹ̀ ló ní wá mọ̀ ṣàpọ́nlé rẹ̀ dáadáa. Ó ní Àmínátù ayọ̀ lánàṣẹ̀. Ọ̀pọ̀ ọdún ló ní ọ̀sìn ikú àṣeyẹ. Àṣeyí ṣàmọ́dún o. Adékúnlé ló sọ pé epo ń bẹ nílé o, ẹ̀wà ń bẹ nílé, ẹ̀jẹ̀ ń ṣe fẹ́lẹ́jìrẹ́ o, ọba ọmọ. Kẹ́hìndé kú ọdún o. Ó ní epo ń bẹ nílé o, ẹ̀wà ń bẹ nílé o, ẹ̀jẹ̀ ń ṣe fẹ́lẹ́jìrẹ́ o, ọba ọmọ. Ọmọ Kẹ́hìndé kú ọdún, ọba ọmọ ni ẹ bá mi kí. Àmínátù kú ọdún o, ọba ọmọ ni ẹ bá mi kí. Wíníwíní lójú orogún, ọba ọmọ ni ẹ bá mi kí. Èjìwọ̀rọ̀ lójú ìyá o, ọba ọmọ ni ẹ bá mi kí. Ọya Eléjìrè màmá rẹ̀, ọba ọmọ ni ẹ bá mi kí. Ẹ jẹun pé kórí rẹ̀ ó wò ó. Kẹ́hìndé o, owó mama Abdulmalik mama ní ìtajà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Àbúrò rẹ̀ Adékúnlé ló ní wá mọ̀ ṣàpọ́nlé rẹ̀ dáadáa ó lọ kú ọdún. Ó ní ẹ̀gbọ́n mi ọmọ Kẹ́hìndé Ejire ará ìsokùn. Ẹ̀dújọ́ bí ọ̀bọ ọmọ, ẹ̀dújọ́ bí òyìnlá. Ọ̀kan bá bí èjì lọ́wọ́ létọ̀ mi wá. Wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá. Òṣónú kan ní bẹ́jì rẹ̀ láíláí onínú rẹ̀ ní bẹ́dùn. Ẹ̀rí Ejire làjíkẹ́ àwọn làríjọ àwọn làríyọ̀ o. Ẹ̀dújọ́ bí gbajúmọ̀ ọmọ tí ń gbàdọ̀bálẹ̀ bàbá. Gbajúmọ̀ ọmọ tí ń gbàkúnlẹ̀ ìyá ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Àwọn ló dẹ́kílẹ́kùn. Ọ̀pọ̀ dẹ̀dẹ̀ tẹrù lọ́mọ méjì tẹ́ ń wò yẹn. Ọmọ Kẹ́hìndé o. Ẹ̀rí táyé lọ́dún lọ́kọ́kọ́ tó lé ayé wò. Ìgbó wá rí pélé ayé dùn bí òyìn mọ̀mọ́ wá ní ọmọ Kẹ́hìndé dákun máa bọ̀ wá ṣèkejì mi. Mo ní nígbà Ejire ti délé ayé wọn ọ̀jà lè rí. Lójú ológun l'Ejire gbé yàgbàdo. Ẹ̀dújọ́ bí ẹ̀dúgbàlájà ti ṣeré orí igi. Ejire ni mo bí tí mo mú jó. Ejire ni mo bí tínú mi dùn ṣẹ̀ṣẹ̀. Wọn ò jẹ́ fọ̀rọ̀ Ejire ṣàwàdà rárá torí orí owó, orí ọlá, orí àpọ́nlé ń lórí wọn. Àmínátù o, ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòròsùn. Ọmọ ajẹ́gbé yóò máa fi karahun fọ́rí mu. Ìbàdàn mẹ́rú, ẹrú rẹ̀ náà ń mẹ́rú lójú ogun. Ìbàdàn ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá olódò
ìmọ̀dó